Item 6 on page 17. Ẹ̀gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lẹ́yìn èyí, mo wò ó sì kíyèsí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ẹnikẹ́ni kò lè ka iye láti inú orílẹ̀-èdè gbogbo àti ìbátan àti ènìyàn àti láti inú èdè gbogbo wọn wá. Wọ́n dúró níwájú ìtẹ́ àti níwájú ọ̀dọ́ àgùntàn náà. Awọ̀ wọn lé aṣọ ìgúnwà funfun, ìmọ̀pẹ́ sì ń bẹ ní ọwọ́ wọn. Wọ́n sì ń kígbe ilé ohùn rara wípé ìgbàlà ni fún Ọlọ́run wa tí ó jókòó lórí ìtẹ́ àti fún ọ̀dọ́ àgùntàn. Gbogbo àwọn áńgẹ́lì sì dúró rọ̀gbà yí ìtẹ́ náà ká àti yí àwọn alàgbà àti àwọn ẹ̀dá alàyè mẹ́rin náà ká. Wọ́n sì wólẹ̀ lójúbolẹ̀ níwájú ìtẹ́. Wọ́n sì sin Ọlọ́run wípé àmì ìbùkún àti ògo àti ọgbọ́n àti ọpẹ́ àti ọlá àti agbára àti ipá fún Ọlọ́run wa láé àti láéláé. Àmì. Ọ̀kan nínú àwọn alàgbà dáhùn obìnrin wípé ta ni àwọn wọ̀nyí tí a wọ̀lé aṣọ ìgúnwà aláàní àti níbo ni wọ́n ti wá? Èmi sì wé fún un pé alàgbà ìwọ́lé ó lè mọ̀. Ó sì wé fún mi pé àwọn wọ̀nyí ni ó ti inú ìpọ́njú ńlá jáde wá tí wọ́n sì fọ aṣọ ìgúnwà tó bá jẹ́ English àwà faster tí wọ́n sì fọ aṣọ ìgúnwà wọn tí wọ́n sì di funfun nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Nítorí náà ni wọ́n ṣe ń bẹ níwájú ìtẹ́ Ọlọ́run àti tí wọ́n sìn ilé ọ̀sán àti ilé òru nínú tẹ́ḿpìlì rẹ̀. Ẹni tí ó sì jókòó lórí ìtẹ́ ni yóò ṣíyí bò wọ́n. Ebi kì yóò sì pa wọ́n mọ́, bẹ́ẹ̀ ni òǹgbẹ kì yóò sì gbẹ wọ́n mọ́, bẹ́ẹ̀ ni oòrùn kì yóò sì ràn mọ́lẹ̀ sí wọn mọ́ tàbí orúkúorù. Nítorí ọ̀dọ́ àgùntàn tí ó ń bẹ ilé àárín ìtẹ́ ni yóò máa bò wọ́n, yóò sì máa sìn wọ́n lọ sí ibi orísun omi ìyè. Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù kúrò ní ojú wọn. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ẹ ṣe yà rẹ̀ pípẹ́ ló máa pẹ́ ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀. Èmi tiẹ̀ ń wá ibi kan kọ bó bá jẹ́ English ni a pastor mi rí mbẹ̀. Orí yẹn níbi tọ́ka. Praise God. Thank you very much, sir. Ẹ tà. A ṣe ìpín 3/10 náà wà yẹn tà. A fi gbogbo a máa step to ẹ̀ta bá ṣe tọ́ ẹni contest mi. Bá ṣe ń kọ orin tó tẹ̀lé. Ó dẹ̀jẹ̀ pé ó ní ìlù nínú. Mo ń sọ fún wa lẹ́ẹ̀kan wípé ká fọkàn sí, ká má máìn dohun tó máa ṣẹlẹ̀ bí ayé yìí ṣe rí kọ́lọ́run ṣe máa rí. Ó níbi òní paramọ́ ta bá débẹ̀. Ẹ̀yà ará Èkó tẹ bá dé ìjọba ọ̀run máa congratulate nǹkan torí ẹ̀ bọ́ lọ́wọ́ láspa. Kò dẹ̀ ní sí káì níbẹ̀ àkànàṣọ yìí. Oh yes. Àwa táwa ń gbé ní sí rẹ̀, àwa ò ní problem last month. Nigeria is right. Àwa ò kí ń rí traffic. Ìgbẹ́ yìí tẹ̀ rí Jésù àmàbáyé gbé ń bí o. Bá ṣe ń kọ orin tó tẹ̀lé, ẹjọ́ ẹjẹ́ ká fọkàn sórí, a máa kọ́ dìde dúró. Page 26, page 18, item 26. Ẹjọ́ bá ṣe ń kọrin yẹn.
It's in our tradition. Nabashi service by we will take offering for the maintenance of our cemetery. Please donate generously. The Lord bless you in Jesus' name. Amen. So the ushers will come to you as we sing the song. Jerusalem Torun Orin Me Ilumi. Family at any one of our
so meta yen yen ti group mi ba wa nle bi mo so meta yen no bu yen to to ba dola won ma so to ku ni zero e de ka gbo lo wa We have page 9, item 8. Let's take a look at Oluwa. Most of you, Oron ti to come ati ile aye ti to come. Nitori pe Oron ati isaju ati ile aye isaju ti koja lo. Okun ko si si mo. Emi Johanu si ri ilu mimo ni. Jerusalem itun. O n si orun sokale lati odo Olorun wa ti a mura si. Sile bi iyawo ti o se lo so fun oko re mo si gbo ohun nla kan lati orun wa wipe kiyesi agbo olorun wa pelu awon eniyan oun si ma ba won pe oun si ma je eniyan re ati olorun titara re yoo wa pelu won titara re yoo wa pelu won yoo si ma je olorun won olorun yoo si nu nu omi je gbogbo ona kuro ni oju won Kí yóò sì sí ikú mọ́ tàbí ìbínú jẹ́ tàbí ẹkún bẹ́ẹ̀ ni kí yóò sí ìrora kan mọ́ nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ. Ẹni tí ó sì jókòó lórí ìtẹ́ nílé kíyèsí mo sọ ohun gbogbo di ọ̀tún ó sì wí fún mi pé kọ̀wé rẹ nítorí pé ọ̀rọ̀ wọ̀nyí òtítọ́ àti ìgbàgbọ́ ni ó sì wí fún mi pé ó parí. Èmi ni Alpha àti Omega, ìpilẹ̀ṣẹ́ àti òpin. Èmi ó sì fi omi iyì fún ẹni tí ò ń gbẹ́ ń gbẹ mu nínú orísun omi iyì lọ́fẹ̀ẹ́. Ẹni tí ó bá ṣẹ́gun ni yóò jogún ohun gbogbo. Èmi ó máa jẹ́ Ọlọ́run rẹ, ó sì máa jẹ́ ọmọ mi. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Praise God. Hallelujah. Thank you very much, ma. God bless you. Enikan lati Emmanuel High, Professor Fuwa nipa baba, ọmọ Bonita, ọkùnrin àbúbìnrin, ọmọdé tàbàbà. Bàbá rẹ̀ ni Professor nipa baba. Tó bá sí, ká move lọ sí next one. Okay. Ọjọ́ ayọ̀ ni fún àwọn ọmọ ṣùgbọ́n gẹ́gẹ́ bí èmi tí ẹnìkan ló lè sọ pé ó jẹ́ ọjọ́ ayọ̀ fún mi torí wọ́n kéré sí mi ṣùgbọ́n ṣí fogún bà nígbà ayé wọn èèyàn dáadáa ni wọn àjọ ń ṣe landlord association ní Emmanuel High Street nǹkan tó dáa kéèyàn bá ṣe ń gbà yẹ kò ní mọ̀ pé tó bá dọjọ́ ọ̀la ó máa di ọ̀rọ̀ ìtàn ó pẹ̀lú ẹni tó jẹ́ pé tí a bá ti sọ pé a máa ṣe ìpàdé mi ó máa ó dúró déédéé tó bá ní ó máa dá owó ọdẹ security gbogbo nǹkan ó ń ṣe láṣepé ẹlòmíì á wà ńbẹ bẹni pé kò sí ńbẹ wọn á dúpẹ pé ṣe fogún bà kó tó lọ ó ti tún ayé ṣe ó ti tún ọrùn ṣe àdúrà mi ni pé ilé tó fi sílẹ̀ kò ní bàgbé gbogbo àwọn ọmọ ẹ̀ ń ṣoríire ọ̀rọ̀ yóò ní ṣòro ṣe gbogbo àwọn atáàdẹ̀wá náà ọjọ́ gbogbo wa dalẹ̀ thank you very much. Ẹ ṣe sà ẹnì kan láti inú ẹbí ṣẹ́bí ni ìmà God bless you ma no problem nígbà tí mo pé Emmanuel High lẹ́ẹ̀kan mo rí pẹ́ ní méjì lówó pé ó mú kan. Praise the Lord! Praise the Lord! Praise the living Jesus! Bàbá wa òkú bà. Ó jẹ́ onísùúrù èèyàn wọn kì í bínú bẹ́ẹ̀ bá máa rí ṣò àwọn pẹ̀lú ìyàwó wọn tó bá bẹ̀rẹ̀ ṣò báyìí
ero ipe ko ni pari laye yi wa to pada sinu ija yen mo o iyen ti to nbe niyan awe na wa wo ngba mo wa sodo won mo wa wo method won pe ah ah won ti erin ri fasi pe sebi wa lo se kokon lanu sebi wa lo se ohun ton ija kan ti ga yen iyen ti to niyan emi na se take kini yen mo de fi ka won omo mi mo de wa ri pe oro kan o sunu mi mojumo pe eyan binu o abi pe enikan se mi o ko si yen nu oro sifogun ba oluwa ran wa lowo oluwa da won si awon omo won si a da wa adugbo wa yi na si a ni rakufa nu ebi a ni rakufa lagbara olorun eni ma ku adagba. Praise the Lord. Hallelujah. Thank you very much, ma. O fe gbagbo pe eyan mo ti se on fa babele side baba oda ebi ni side baba o won ni ka pe ele ko won ni pe side la ni yen won ni ebi ni side baba te ni sire ko je ni sire ko ya sa baba ijo. Praise God. Hallelujah. Praise God. But when I'm called upon now to say something, I have to say something. I want daddy what you want to be excellent. No Jane Tony Suru. He buy your dad. She want daddy me to tolerate rubbish nonsense. He's an open-minded somebody. The band she come. Two to ask of any paying attention, who told me of Arama. I that abolished by to do loot on me. O talk to the shay and she did the joy quay. Me lay a Catholic or what to Lully pay, no moon confrain, no country moon friend, and me lick at Padamon. I be confined in Peru. Oh, Mushia, the city. O sinu oro daddy wa oro aba gbe won sa fefe dele o awon omo ti won fi sile e ti sorire e tun ba ma sorire si o mi ne tun ba ma sorire si o ise le ma ma le e ni ti o iwaju ti won koju si ko ni baje o eyin ton de fi sile ko ni baje o gbogbo igbese ti a n gbe lati eyi lo titi di gba ta ma fi le fo won lara. Thank you very much, sir. Omo. In fact, so jebu mo se won bo pin yin bo jebu. O gudo kun wo pin bo jebu. Ai bo jebu. Onokan, onokan ninu ewon omo. Onokan ninu ewon omo. Mo ro pe pe yin le ma soro lola ni e je ki kan lawon aburo yin soro le ni. Thank you, uncle. God bless you, sir. E se gan ni sir, mo ki eyin alfa ni joko eyin baba eyin iya egbon ati aburo se dide lati wa ba se aye yi. Daddy wa, he is a very strict, straightforward person. Goshi towa daiba. Lati kekere won ma so fun wa pe e ti mo ranti dada. Ni pe is a very prayerful person. Oni akoko te ba wa ki daddy to ba ti di ago mejo e ma joko. Ki ton ma fi pari prayer won. Ko de si caliber whoever has come to visit him. He will finish that prayers before. But to answer him, to answer from Africa, she address Google Alani prayer book, a man called address. I hope I won't move his home at a man won't buy. Did I go to Wally Lodge prayer? I was sorry for a lot of television. I read you still there. So, to what is the time to my shit on? I bought television. I saw you Wally Lodge. So, did I go to the one for television? I go go no. I won't be sorry. So, ojo kan won wa pe gbogbo wa won ni gbogbo nkan ta n se lati ojo ojo yi la won mo
won isuwo kan ranti pe igba kan wa pe pe adu ababa ko le gba mo la so bo se so kini yen o ba pupo nu wa so wa ti gba yen a n gbiyanju lati ni pe ti da ba lo se prayer a na so pe a ma be sin ja pa permission pa permission pa permission mo fe wo ti ti a ma fi lo se but igba ye won dade o soro pupo but to ba soro lekan it's not diplomatic I wa se man sha lati wa diplomatic lati ma kan lojuju ko kin ba wa lara mu but ko si nkan to le sale se si baba lo je se wa then ti dade ba so fun pe nkan bayi ni awon ma se mi o se pe le pada wa kan ye won pada ni pe won agba to pe pe won tun eje daddy will tell you this is where I belong this is what I'm going to do this is what I'll not do what the man pe wa mo wa so fun wa pe otito in life you must always be truthful irrespective of what will happen to you what they believe pe ku kan nu nkan ti mo so ohun ni a he bible we would have loved him to stay longer but tell him about it so pe akoko ya iyen na pe nkan ti mo fi ko wa pe we just have to allow to go so that's the who our father is in the short form that she's praise the Lord. Abudu, can you still sing your song, sir? Okay, now it's time for you to sing. Very quickly, that is Jenyon, don't like hymnals. So we selected three hymnals. I'm sure there are probably one or two that the congregation can sing along. So I got a call in his honor. So. Thank you.
Are you close, huh? This evening, your generation will never go into extinction. When you move back, you have any money to pay delivery on your palm. Ara wa mi to ma fara ho ninu aye niyan te ma fin ri bi pe Olorun toju ija koru eni be o ni pe idile won ma ku ako awon lu omo inu ile yen won ma ku bi pe pe awa ku awon nu entities awon to ni le da kokon se eyin te ra mi se te o ni igberaga ire o ni sele lebi mori gogo opolopo awon to wa nbi awon pa awon to ju mi ri mori opolopo awon mo isire nibi adura ati mo gba yen o kon yin o de kon ni kaluku yin na ni ilu gugu te ba ti wa pupo ninu yin de ti di bale se ko sugbon te oran ti le yin igba te ba ku oku yin ato ku Eko bayi se Titus ohun tí ó ń kọ mí lóminú lẹ fi rẹ́rìn o ẹ̀yin lẹ máa rí o ẹ ò ní sọkún ẹ ti bá sọ̀rọ̀ tẹ́bà rẹ́rìn ṣe kẹ́kẹ́ mo dẹ̀ spẹ́kẹ́ máa sunkún náà ní ẹ̀rí rúbi ẹkún ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ tó bá níta bá ń sunkún a máa ríran gbogbo ẹ̀yin ọmọ ìsìrẹ́tẹ̀ ń gbọ́ mi nírọ̀lẹ́ yìí àti gbogbo ẹ̀yin ọmọ ọlọ́run nílùú tó ń kẹ́ ti wá ẹ̀yin ẹ̀wọ̀n ẹ̀wọ̀n láti ègúrè tẹ wá ń dèbẹ̀ tó bá ṣe pé yéèna mí dẹ̀ kò dáa kóhun táwọn bàbá yín ṣe lálàálé lórí kó máa bàjẹ́ lábúlé kẹ́yìn máa fẹgbẹ́ lẹ́kọ̀ọ́ it's not fair. Mo sọ fáwọn tó wá ní ọdún nísìrẹ́ mo níta bá rí ẹnikẹ́ni nínú yín tó jẹ́ pé ẹ̀kọ́ ló ń wáyé lọ́dún ò ṣe dáadáa a máa ti jẹ́ pé àwọn ẹ̀kọ́ lọ́dún méje a bá sọ àwọn tó ò tẹ̀ débẹ̀ rí
mi o mo nkan to ron pelu isire te yan le fi isire yen yobo titi to da lo dile eh wo ko ju mi dile awon bo de wi pe won ma won pe egbo mi kono ko le ti wa mo wa ni won awon mo lu praise the lord. Mon poste est comme une station pour mon pays, il y a une route. Mais je ne pas une route pour lui. Je ne sais pas si je suis une route. Je ne sais pas si je suis une route. Je ne sais pas si je suis une route. Je ne sais pas si je suis une route. Mon lobe ni ki nse merin ki nse marun ti ma gbe keyboard lo egbon mi yen wa ni won compose si church kon be so to ba fe se anniversary abi ajodun go a pe mi ki won ba won te o ga se mo abule bo ti fe ri keyboard ri so to ba ti ri pe oni keyboard bi de awon to wa ni lilu ma pa won to ra abule ki ti pe ta won gbe keyboard wa o won gbe keyboard wa o iru awa po be ki fe fa yon be ni bi pe pelu ko ma wo ko to mi kini warin like 2 hours nu go wa to ko to mi kichi ko to de lu yen awon mo ilu yen o fi mu won sere e wa leko e wa mbadan e wa labuja eni sire jina ko da o e ma je ki lu yen ku parun ayo yi o ni parun ati gba ti mo ti di church yen ni 2015 ni mo ti n pariwo mi o de ni dake sugbon adura mi ni pe ki kan le yi pada so that mi so pe mi so fun yin tori pe station ti mo wa tele won pe ri yen ni gbagba kan tun pe mi lo sisire bi mo se pariwo odun mefa nbe niyen to gbo lowo lowo bayi won sunkun e loruko jesu ko ni je ti sire olorun ti mi olorun je ke je baba mi olorun se mi still to da mi sibe yo ba de bo oni ibi to ri ba da ni si for god's sake ma jo ya dara ni ta ma da ni le legacy wo lo fe fi fa won mo re en ko le en bile en ri se a je n gbadura fun yin lana asise biji moju eniyi ni every Tuesday we pray for all sons and daughters of Israel nibi gbogbo to wa laye pe a o ni gbogbo yin wale a n gbadura fun yin pe ise o ni bo lowo yin a n gbadura fun yin pe o ni ribi e ni damu tọlọrun ba faye gba yin tọkun yen ke gbagbe ilu yen ko da elomi baba eko lejo ọranjọ wọn sibe e de ti pa ọdun meji ọdun mẹta o de jo àìmọye ilé tó ti wó epo ilé kó gbọ́ kó sọ fún toko ẹ sọ fún ọ pé kò dáa àwọn bàbá bàbá tẹ fi ṣe kíátekà ilé wọn ti ń kú ó tọ́ ni mo sọ fún yín o wọn ti ń kú o bàbá jẹ́ kọ́ládò sùnmù died last week most unexpected I spoke with him 8:39 a.m. and he died around 6 in the evening. Mo n bẹ yin ni oníkálukú wa ẹbẹ ni mo n bẹ yin ẹyin tẹ jẹ ọmọ ìsìrẹ ẹjọ ẹran ti lé ẹyin tẹ kì í sọmọ ìsìrẹ ẹ lọ sílùú yín ẹran ti ibẹ ọrọ ọlọrun kan ṣoṣo tí mo máa filẹ fún yín lálẹ yìí tó máa lọ àbíká tó máa lọ 2 Peter 3:9. 2 Peter 3:9. Ó ní Olúwa kò fi ìlérí rẹ̀ jáfara bí àwọn ẹlòmíràn ti kà á sí jáfara. Ìyẹn ni pé Jésù ń bọ̀ Jésù ń bọ̀ is coming ni kò lè wá kán tó bí bàbá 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 lọ́n ti ń sọ ṣùgbọ́n kò wá. Ọlọ́run ò fi ìrírí ẹ̀ jáfara bíbélì sọ ìdí ẹ̀ tí ò ti ṣe wá
eyin te si e ri nbe ko ni sugbon olorun mu suru fun yin nitori ko fe keni keni ko sepe bi ko sepe ki gbogbo eniyan ko wa si ironu iwada mo pinu lokan mi pe gbogbo ibi ki ibi ti baba ti soro olorun lodun yin. I want to care less about those who are yet to accept Christ. That's their problem. Yes. I want to concentrate those on those who call themselves Christians. Can we truly shishi? Ebo mo so se ko le ngo yen. Don lu ni don jo yen. Mo de mo yi pe mo so la si kan ni. Olorun lo mo ye church to ba wa ni street yi. To ba je pe be lawon eyan Olorun se po lorile de yi ko ni ri bayi. Ni wo orin ti wa orin kan wa nbe o ni ise gogo ti awa nse ni Olorun ti ri eru gogo tu wa ninu ni Olorun ti mo past 2 o ni a ko le fi ese wa pamu gogo won lo ti mo a puro a tora wa je ba ru pe ko mo won past 3 o ni ohun gogo han ni gbangba ni oju Olorun o kunkun ati mole si ri pa kan na fun verse 4 o ni olorun je ka ran ti pe oju re si ri wa si je ki awa ko beru lati tese si o bo pe yun ni gbagbo te wa ni Nigeria te ba mu igbagbo yin duro sisi te de se ohun ti oro olorun so Nigeria iba da ju bayi lo sodun to koja dabi 2 years ago the newly elected current president of Nigeria okay they are fun gbogbo ni gbagbo ni Nigeria oni to ba jojo bye kon gbadura a bishop in the church that I don't want to mention oni who are you to command us denominationalism that canker worm is destroying the Christendom in this nation beyond your denomination, but rather see the kingdom of God. Christy keep your body ready. You are sharing it there. So find the form to go in by she. Keep your body feather. At the time after, if I won't need it, I'm a tongue lady. Only at the phone, you know what, Joe, today, why you know I got out of it? Who fear your father to suffer it? Gbogbo eyin te ngbọ pa bu Jesu lorile de yi te je kilo igbagbo ku apa o ni royin o o gbadura emi ma ma sun yin siwaju ṣugbọn idu buru ju be ni pe eyin onigbagbo to je pe eyin na le wa ninu ṣọọṣi eyin na le wa ninu club eyin na le wa ninu ẹgbẹ awo eyin na le wa ninu oṣelu te le tan mọlẹ silẹ eyin le pọ ju nobody was saying pe we don't vote a Muslim. Don't vote a Pastor John. Or say Pastor John is a Christian. Jonathan Cook is a Christian. Where is the value of Christianity? When those who call themselves Christian will get there and then they will still come. Where is our pride? The job I don't know how to do. Jesus, I tell you, the job I saw you there. So when you think about what you did, gbogbo eyin te fi ilele olorun jafara eyin amukun seka eyin te poruko jesu ṣugbọn te tun tan kan mi wo ni kọrọ olorun ri yin o fi ilele e jafara o bibeli wipe o mu suru oye ma ronu pe wada. That is just a simple message I have for you today. Then go and define yourself and examine yourself. Oníkálukú wa ká lo yara wa wo níbi tá a bá belong si tó bá jẹ́ pé o ṣàkàrà ṣokolo ṣì ni ẹ́ ṣe ní bíbélì ìfẹ́ kọlọ́hún ló wà pọ̀ ẹ́ jáde lẹ́nu òun. Those are the people that makes God to vomit. Please, ẹ jẹ́ ká mú dúró wa nínú Ọlọ́run dáadáa. Want to be a Christian. Yọwọ́ nínú ẹ̀ṣẹ̀ kó di ọlọ́wọ́ funfun. Bíbélì wípé ta ni yóò gun orí òkè Olúwa lọ àbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀ ó dẹ̀ dé fáyìn dáadáa. Ẹni tó ní ọwọ́ àti àyà ṣùgbọ́n gbà tó ṣèlú bá dé àyà yín a dey pink a dey green
APC. You will lose all your Christian value because of material things. Nobody wants to be. A lot of people have said it. Christians go and register. Election is coming. Go and register. Why they register and go? Are you ready to be the light? Sha and Tom Mole, Baba Tewa, Baba Te register and go. Sha she told her to talk. Imole, I've been waiting for you to go to Nigeria. Christian no sibe. I'm going to touch him, man. One minister for something has entered that church. A chronic Muslim came to that church and wanted to come and see the pastor. Everybody know office said look for me and I buy and buy pastor yes sir. And then I asked myself, is the Bible still valid? Kini money ni she pelu. What has this man got to do with this pastor? And that is where they get their money. A lot of churches they are in operation today. I want to pay because what you wash them only. Somebody shout to the lawyer. Because if I have to the church, they pay dictionary than it. That is the kind of church still wrong sin, don't fair up. The baby that is so only back on board, come on, you want to go to door, won't make go to door or more. Control to my term alone, and my people may be on my source. To my pilot, get my letter. I just thought that it's you. Sorry, at the war, at that it's you, which you are Marie Nikkei. Preach the gospel. Stay by the gospel. Live by the gospel. Jesus is coming. He will separate the shaft from the grain. Therefore, go and change. Let's bow our heads and pray. It's a very simple but powerful prayer. Lord, save my soul. I don't want to perish. Lord, deliver me from the lust of the flesh, from the pride of life. The Bible records that is coming to take a church without spot, without blemish or wrinkle. Are you in that category? Talk to God today. Jesus, be the name of the Lord. So I'm going to go to the house.
ask God to grant you the grace to be steadfast in Him. So that you will be able to see Him. But I want to see you in the way. Thank you, Lord Jesus. In Jesus' mighty name, we have prayer. Thank you, Lord Jesus. Because no doubt about it, your word is true and amen. The word is powerful. Father, as many as I've listened to your word this evening, please, Lord, touch their souls. Amen. Minister to them. Amen. I have prayed before today that you will use this event to gather many into your kingdom. Father, establish your word. Amen. In the mighty name of Jesus. Amen. And Lord, I pray for as many as have abandoned their hometown, not in Sierra Leone, wherever we all came from. Please grant us the grace to go back there and be a blessing. Amen. In the name of Jesus. Amen. Thank you, Father. Thank you, in Jesus' mighty name, we have prayed. Amen. Let the living soul shout, amen. Amen. Praise God. If you are blessed, amen. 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 Ewe ton pe fun wa yen ma mo lo le o e te ma mo lo le o la na ma mo ebi ti ku ba ti kon na ma la ma ko yen lo en to ba fe ton wa ju pe ru ju ko bayi ni le ohun lo ma mu yen lo si ele so ba ba ti lo e sa kon ra file sori joko yin awa wa san kon wa there shall be no death in your family, so please don't take the book away. God bless you. Now the children, we are going to celebrate the Lord. I'm going to celebrate God in your life. And then see Baba Yin, Baba Yin called us sing. But then we put up. So I want to call you job. If you open, open the wallet. You open your wardrobe. When you should do it, what you really need cannot man job. Follow in the name. So when you man job, what you do is man church, man in job. But before that, in job, come to the room. Before we do it, especially. Praise the Lord. Praise the Lord. Bless the Lord with your substance. Then two of you, hopefully, maybe three or four of you, we go this side and go this side to go and meet your friends to help you or join you in the Thanksgiving, so that we don't have everybody to come out. We have to save time. So LBCB, mom LBCB, I want to go for 51 CB. I go for Joe, what is what we, even if everybody do the money put below some. Mama won ku do fun tori ajola demu dede won bodo jule ni dede ba ti jo a ma tu se ni ona oya e ko ni fun won ma bo sa you are the reason why we are here you are the most high God you are the reason why we are here you are the Thank you.
Ou la coupe pour ce fruit, ou la coupe paillement,
sojú rẹ̀ kò mọ́lẹ̀ sí rárá kó fi náírà tàlàáfíà àti ìbùkún ọlọ́run olódùmarè tí bàbá tí ọmọ ṣẹ̀mí mímọ́ kó wà pẹ̀lú yín bàbá yìí gbé láé àti láéláé àmì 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 lorúkọ jésù ẹ máa fi aleluya mẹ́ta let's go. Ẹ̀yin olúwa lógun aṣojú nínú àwọn ọmọ àbí ẹbí wá wá láti wá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ẹ̀dẹ̀ sọ àwọn ìfilọ̀ tó bá yẹ ká kọ́mọ̀ fún wọn especially tomorrow's movement. Ẹjọ́ ẹnìkan sọ gíláàsì ẹnu ó lè ṣe máa ríran délé òtí yé mi o ó yẹ tẹ máa bọ̀ lọ́dọ̀ mi mí o. Síwájú gbogbo adúpẹ́ lọ́wọ́ ọlọ́run olódùmarè tó fún wa ní ojú ọjọ́ tó dáa adúpẹ́ fún àwọn tí bá a wá ẹbí ará ọ̀rẹ́ ojúlùmọ̀ ìbátan àwọn ènìyàn bàbá láti ìjọ àgbo mímọ́ ti ìgbà kẹta àti ibi gbogbo tí a ti wá mo ṣe àdúrà pé àdélébáre àrìnà kóore ọwọ́ agbára ẹlẹ́dàá tó máa dorúkọ aró. Thanking everybody but above all God Almighty for clement weather and appreciating you for sharing time with us to honor our father in this service of songs. We pray that God will grant you journey mercies to your respective destinations in Jesus name. Thank you very much. Ifilọ bí ètò ṣe máa lọ ní ọ̀la ní agbára ọlọ́run a máa tẹ òkùtọ̀ ara bàbá wa sí ilé níbí from 8 a.m. láàárọ̀ line state so àwọn friends family neighbors particularly àwọn tó bá lè bá a lọ sí ìjẹ̀bú wọ́n lè rí last testament dágé níbí but 10 a.m. on the dot we are leaving for ìjẹ̀bú in a convoy 10 a.m. on the dot bàbá ṣe ń gbé ìsìrẹ́ a máa lọ straight to a commendation service at St. Peter's African Church ìsìrẹ́ ìjẹ̀bú and thereafter a ṣe gbogbo entry into the town the dance and everything and we will lie in state in Israel also until we have the Christian week evening service to be conducted by the great divine holy order of the third era by 5 p.m. tomorrow at Israel at the Ogunba family compound then on Friday by 11 a.m. prompt the funeral service will hold at VOA Ogunba's compound thereafter the interment and the reception of guests it is a close-knit location so everything will be virtually in the same area so I'm sure we'll all have a very good time thank you again for coming God bless you and your household thank you very much.